Ẹ̀yin onígbàgbọ́, ẹ súnmọ́ bí. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ ohun tí Olúwa fi rán mi sí yín. Ẹ̀yin tí ẹ̀ ń ṣẹ̀sìn míì náà, ẹ lè tẹ́tí lẹ́kọ̀ọ́, torí pé Ọlọ́run ní ire kan tó fẹ́ fún yín nínú tí mo fẹ́ bá yín sọ yìí. Àkòrí tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí ni ìgbàgbọ́ balógun ọ̀rún. Ìgbàgbọ́ balógun ọ̀rún. Ọkùnrin yẹn kì í ṣẹlẹ̀sìn, kì í ṣèrò ṣọ́ọ̀ṣì, kì í ṣèrò ẹ̀sìn. Ṣùgbọ́n ó ní àwọn ìwà kan tí ó yẹ kí àwa tá a lágbà Jésù tá a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nú ẹ̀. Ó ní àwọn ìwà kan, ẹ̀yin tẹ́ ẹ bá lẹ nígbàgbọ́ nínú Ọlọ́run, a gbọ́dọ̀ rí inú ayé yín. Lúùkù orí 7, jẹ́ n ka ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10. Lúùkù orí 7, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10. Nígbà tí ó sì parí gbogbo ọ̀rọ̀ ní tí àwọn èèyàn, ó wọ Kápánámù lọ. Ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan tí ó sọ wọ́n fún un, ó ṣàìsàn, ó ń kú lọ. Nígbà tí ó sì gbúròó Jésù, ó rán àwọn àgbààgbà Júù sí i. Ó ń bẹ̀ ẹ́ pé kí ó má ṣàìwá mú ọmọ ọ̀dọ̀ òun lára dá. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ lẹ́ni tó bá ṣe èyí fún, nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa, ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa. Jésù sì ń bá wọn lọ. Nígbà tí kò sí jìnnà sí etí ilé mọ́, balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ rẹ̀ sí wípé, Olúwa, má yọ ara rẹ lẹ́nu, nítorí èmi kò tọ́ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi. Ta ni mí, ẹgbẹ́ ń bí àbí wọn kan? Nítorí náà èmi kò sì rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n sọ ọ́ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá. Nítorí èmi náà pẹ̀lú jẹ́ ẹni tí a fi sí abẹ́ àṣẹ tó lé ọmọ ogun lẹ́yìn mi. Mo wí fún ọ̀kan pé lọ, á sì lọ. A sì ti wí fún òkè òmíràn, á wá, yóò sì wá. Àti fún ọmọ ọ̀dọ̀ mi pé ṣe èyí, á ṣe é. Nígbà tí Jésù gbọ́ nǹkan wọn nẹ̀, ẹnu yà á sí i. Ó sì yí padà sí ìjọ èèyàn tí ń tọ̀ ọ́ lẹ́yìn, ó wí pé, mo wí fún yín, èmi ò mọ̀ rírú ìgbàgbọ́ ńlá bí èyí nínú àwọn èèyàn Ísírẹ́lì. Mo fi ní kí ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́, tẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ wá o, kẹ́ ẹ súnmọ́ bí o. Ìwọ̀n bá ìṣẹ́jú péréte mo ní láti fi bá yín sọ̀rọ̀. Tí ẹ fi tó ń ṣe é lẹ̀, tẹ́tí sí ọ̀rọ̀ yìí. Nígbà tí àwọn oníṣẹ́ sì padà lọlé, wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàìsàn, ara rẹ̀ ti dá. Ṣé ẹ rí nǹkan méje mo fẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́ nínú ìgbé ayé balógun ọ̀rún yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ túmọ̀ kí ni túmọ̀ balógun ọ̀rún. Ọ̀gá ogun tó ní ọmọ ogun 100 lábẹ́ ni wọ́n ń pè ní balógun ọ̀rún. Ìyẹn ni balógun 100 ni wọ́n pè ní balógun ọ̀rún. Balógun 100. Àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ rí ni pé ní ẹsẹ̀ kejì, a rí pé balógun ọ̀rún yìí ó jẹ́ ẹnìkan títọ́jú ká lára, àánú èèyàn a sì máa ṣe. Pàápàá ọmọ ọ̀dọ̀ yẹn tó sọ wọ́n fún, tí ó ṣàìsàn dojú ikú. Ìkejì ni pé torí ọmọ ọ̀dọ̀ tí ń ṣàìsàn yẹn ló fi ń dààmú èèyàn láàmú o. Lára ẹ̀ ò lélẹ̀ mọ́ o. Èèyàn gidi ni o. Èèyàn gidi lẹni tó jẹ́ pé ó wà ń pò ọlá, kò sì fi ọlá rẹ̀ ò sì níyọnu. Kò jayé alábátá. Kò sọ wípé ọmọ yẹn ò bá kú, kì í sọmọ inú ọmọ ọ̀dọ̀ ẹ̀ ni, torí pé ó jẹ́ aláàánú èèyàn, ìtọ́jú jẹ lógún. Ìkejì ni wípé ọkùnrin yìí mọ̀ wàá wù. Ọmọ bá a ti ń ṣe, ọmọ àṣà, ọmọ ṣe. Ó wá sọ wípé èmi ò lè lọ bá. Ó wá rán àwọn àgbààgbà Ísírẹ́lì sí pé Jésù ò ní ra àwọn yẹn kó lóhùn ò rí èèyàn. Ọmọ bí ọ̀rọ̀ àwọn bàbá wa, ọmọ ọwọ́ wẹ̀, ó ń bá àwọn àgbà jẹun.
ìkẹta ni wípé ó jẹ́ olólùfẹ́, ó jẹ́ ẹni tí ń fi fúnni. Àwọn àgbà yẹn sọ fún Jésù pé ọkùnrin yìí fẹ́ràn ìlú wa. Ìwọ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sọ fẹ́ràn Nàìjíríà, sọ fẹ́rẹ̀ fún ìlú yìí. Bẹ́ẹ̀ ni ìpele tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tí ì dolórí wa, ó tí ì dolórí wa, ó sì ṣe kọ́ mọ́ dolórí wa tẹ́ ikú. Tọ́lọ́ bá sì ti kọ́ pé wàá dolórí wa, ṣùgbọ́n sọ fẹ́ràn ìlú wa, sọ fẹ́ràn orílẹ̀-èdè yìí. Ọkùnrin yìí lágbára. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀, torí balógun ilẹ̀ Róòmù ni, wọ́n máa ń yọ àwọn ọmọ Ísírẹ́lì lẹ́nu ní ohun ọ̀yọ́ wọn lẹ́nu. Ó fẹ́ràn wọn, ó sì fẹ́ràn àwọn èèyàn wọn. Ìkẹrin ni wípé mo fẹ́ kẹ́ ẹ rí wípé kì í ṣe pé ó fẹ́ràn wọn nìkan, ó bù wọn, ó kọ́ sínágọ́gù fún wọn. Nǹkan mi tí mo wá fẹ́ kẹ́ ẹ rí ni pé ìkẹrin ni pé ó jẹ́ onírẹ̀lẹ̀. Ó ránṣẹ́ sí Jésù gbà Jésù ti wá ń bọ̀. Ó máa ń bọ̀ ó ní ẹja. Ó tún ara àwọn ọ̀rẹ́ rẹ̀, ẹ lọ bá ń sọ fún pé kó má wá. Kò lè tó yẹn. Kìkì ọ̀rọ̀ ní kó sọ. Èmi ò yẹ lẹ́ni tó yẹ kó wọlé ẹ̀, kó má wọlé mi. Ìkarùn ni pé ọkùnrin ẹ̀ mọ̀ tán pè láṣẹ. Ó ní tí n bá sọ fún pé ní ìwà yóò wà, tí máa ní ìwọ lọ yóò lọ, tí máa ní ìwọ dìde, tí máa ní ìwọ jókòó. Tèmi tí mo jẹ́ èèyàn, torí pé mo jẹ́ balógun, tí máa sọ fún wọn tán sọ bẹ́ẹ̀. Ìwọ náà sọ kìkì ọ̀rọ̀ kan, mọ́ gbàgbọ́. Tó bá ti sọ̀rọ̀ mọ́ dùwúlẹ̀ dààmú, ìyẹn ni pé mo máa ń sọ fún yín, kó dìgbà tó bá tó dé ṣọ́ọ̀ṣì kádùá ẹ̀ tó gbà, kó dìgbà tó bá dórí òkè kádùá ẹ̀ tó gbà. Yóò ní ẹ má lọ ṣọ́ọ̀ṣì, èmi ò ní ẹ má lórí òkè. Ṣùgbọ́n tí mo sọ ni pé ibi tọ́rọ̀ yìí ti bá ẹ, àṣẹ Ọlọ́run jáde sí ẹ báyìí. Àìsàn yẹn, ìdààmú ẹ yẹn, òpin dé bá lórúkọ Jésù Kristi. Ó ní mo wà lábẹ́ àṣẹ o. Nǹkan mi tí mo fẹ́ kẹ́ ẹ rí ni pé ìgbàgbọ́ ẹ yẹn wá jọ Jésù lójú. Jésù mọ rírì ẹ pé ẹnìkan rèé, kèfèrí ni o, kì í sọmọ Ísírẹ́lì o. Ìgbàgbọ́ tá a rí inú ẹ̀, a rí inú àwọn ọmọ Ísírẹ́lì o. Ǹjẹ́ wàá mọ̀ pé ìyanu tó ń fẹ́ ọwọ́ rẹ̀ tẹ̀ o, wẹ́rẹ́ ni o. Ṣé rí ẹni tó bá nígbàgbọ́ nǹkan ìnira fún ẹ̀yin tẹ́ ẹ máa ń torí òkè dórí òkè, tẹ́ ẹ máa ń ti ṣọ́ọ̀ṣì dénú ṣọ́ọ̀ṣì, tẹ́ ẹ máa ń ti gbòòrò dé gbòòrò, tẹ́ ẹ tún gbà gbòòrò bọ inú gbòòrò. Kiri àìgbàgbọ́ ló fi yà jẹyìn, ló jẹ́ kó ní onífá, ẹgbàlé aláàfáà lọ, ẹ lọlé aláwo, ẹ kò ní aláwo, ẹgbàlé wòlíì, ẹ tún gbọ́dọ̀ àwọn abániwọ́nà báàrí dátán pera wọn lọ́lọ́run láyé yìí. Àìgbàgbọ́ ló fi yà jẹyìn. Ọlọ́run máa ń múre bá àwọn tó bá gbàgbọ́ níbi tí wọ́n bá wà ní. Béèrè mi sí ọ ni wípé ṣé ìwọ gangan sọ fẹ́ràn Ọlọ́run, sọ fẹ́ràn àwọn èèyàn? Ṣé o máa ń fi fún ni? Ǹjẹ́ o nírẹ̀lẹ̀? Ṣó wà lábẹ́ àṣẹ? Ìgbàgbọ́ balógun ọ̀run. Jẹ́ á gbàdúrà. Ọba àwọn ọba, gbogbo àwọn tíwà wọn lòdì sí gbé ayé ìwà tá a rí lọ́wọ́ balógun ọ̀run yìí, Jésù bá mi sọ ayé wọn di rere. Mo sọ wọn di rere, ó kàn bẹ̀rẹ̀ sí ní hùwà tó dáa. Ìgbàgbọ́ ààyè tá a rí inú tí Jésù ní mi ò máa rírú gbàgbọ́ lábẹ́ rí. Ìgbàgbọ́ yìí kó bà lé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Ntẹ́ ẹ wá ń dààmú lé lórí tó ń fún yín ní, tí ò fún yín ní fọ̀kànbalẹ̀, mo ní òpin dé bá ìtura wọnú ayé yín. Jésù Kristi Olúwa wa. Àmín.